Aboju mi nto mi je ni ohun na sale yo enikan lo ja mi mo ta ni to buju o lo n fe se wedi ah wa ni o wa lo supa o so lo fe pe wa ni ko bo kan ba le pe ko si wahala o o je ki ro mo nla ko bi o supa ti je ba ti ro mo nla ko bi o supa o ti da mi loju wi pa ma ro supa o si e meji fo kan ba le so ti go Baba omo ise ti se. Baba mi o ta le do buji. To ba se wedi yen ni o be ude rara. Be yen fe se wedi to lo so pa lo fe. O be ude to ba ti le so wa laye. Tori nti o si ko si emeji rara. E ti mo pe ki lo se goro lo lori owo. Lati ra laye ni yen kere. Nigba to ti ri mi fi da mi fi do Olorun. Ati wa osun pa ko ni be ude. Ṣùgbọ́n má ṣe bínú kí ni déètì yẹn gangan. Ṣe rí lórí déètì yìí tẹ̀bèrè lọ́wọ́ mi o. Bó bá ṣe jẹ́ ọ̀tá ní ìtọ̀ fújì máa fún yín ní ìbà. Kò sí bó bẹ̀ hùn tó bá ti mọ déètì jọ̀ọ́jì kí n gbọ́. Tí bá ti mọ déètì máa lè fà láyé. Káláyé lè mọ déètì gbà tó máa wá. Bó bá ṣe jọ̀ọ́ta létò jọ̀ọ́ ṣe gbọ́. Inú mi dùn púpọ̀. Ọ̀tá létò fújì. Mo rí ẹ̀ náà, ọ̀rẹ́ ìpàdé di létà.